يا سر الحقيقة يا صلاتي يا أهل الشمائل زيلوني. سلام على النبي الكريم صلى الله عليه وسلم. النبي لا تقول يمبو ودادا وابالو أجي مشوف صلى الله عليه وسلم. Asekubo asalatu fun ogawa Muhammadu sallallahu alaihi wasallam. Ani ojoku lese ta joku ko le dun bawon joku ni o fi dun joku ko da gbada re kori awon ta re o buru mo lele. Ani ojoku se sallallahu alaihi wasallam. مولانا أمير الجيش اغفر لي عبدك يا حي صلاتي. يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لي عبدك يا صلاتي. بسم الله كل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. مكين بابا أواي واسيري سلام عليكم سنة نبوية مفي النبي محمد سلام عليكم mo fi won beyin ke forije mi tori ta nabi Muhammad sunnat nabawi yato. Adua ina lo gba ijaba to ni ojo yen lo fi ri bo ti ri matashauna illa an yasha Allah. Awon ni han kan yen ke ijaba to faridun على كل مسلمين إجابة فريد. يا تنقي سانا كاكري دا كن لو جوكو لسي بكنا إجابة فريد بابا وا واي وا سيري مكيني mofi maulana sheikhu shazili mofi kiyen dakun ewo ana to won ni o si binu mo ijabatu faridun ogbe ni o ba ni nkan re si laye ko ba yobo anabi muhammad ala kulli muslimin ifi baba wa wayi wa seriri mo fi won ki alibushiro alibushiro ijabatu faridun eku apanle gbogbo gba ijabatu faridun oba ti o fi ye wa to fa wa na ye yin gbogbo ntin jeran idamu ati wahala yi oni ba yin atawa na ijabatu mo fi baba wa wayi wa siriri mo fi won ki ana wa pataki ijabatu faridun baba wa alhabu aji ijabatu faridun afika kiyin ka tun ma kiyin ka tun ma kiyin ka tun le ri tan pupa mi gba si kia kia ijabatu faridun mo fi baba wa wayi wa siri ala kulli muslimin mo fi ki omo ya mi amirul muhajirina ala kulli muslimin won ni won bi ole mi oyinyo se mo ti feran eni ijabatu faridun lati kekere ba ti n bo nanu ni ìjàmbá ọlọ́run ọba ńlá tó ju gbogbo ọba lọ àfi bẹ́ẹ̀ má fi kú jàtàn mọ́ wa. ìjàmbá tó sàrìndó ni ẹ sàmí fún wa ni alákùnrin mọ́ sílímì. mo fi bàbá wa wáyé wá ṣe rere
nta mo sa fe tan mo fe tan gogo kini o yan yan ija banju farindun mo ki omo ya mi alfa abdul ghani ija banju farindun allahu uddati ija banju farindun uddati uddati ija banju farindun oba to ti ni ko ma da yo tun ma da si ni ejoko ija banju baba wa guan faridun ala kunawo muslimin lataro anada dani baba wa guan ijaba dun faridun latana ba ti mayin sinawo nawo na noni titi doni ti o ba tun dola eyin na le tun ma guan ijaba dun faridun mo fi baba wa waye wa serere mo fi won ki awon azadeini azimeini fatahaini inja maju faridun awon ekun meji ala kulli muslimin al abrar ala kulli muslimin awon olodire meji ti won si gba funra won meji ti gbogbo nkan meji meji se nwonu aye won ala kulli muslimin ajo nbe latana na ni ko to do ni ati ku ataisan ko ni wo arin wa ijo wa ku apole ojo ti lo pupo ni e ku apole ala kulli muslimin mo fi baba wa waye wa serere mo fi kijara mase mo ki shauzu mo ki alfa wa al-luqman mufti ijaba tu faridun ala okunrin olohun kulli muslimin oba to ti ni omo rewa aini rewa ma ko ni fi kan yin ijaba tu faridun mo ki awon afa lalala afa wa sile kemmemme ijaba tu faridun alfa wa lisanul ajdad ala kulli muslimin ati gbogbo eyin lalla te wa ni kale ijaba tu mo ki alfa wa oni lawa ni ijaba tu faridun al imam tutun ijaba tu faridun mo ki sundukul asrari ijaba tu faridun sunduku sunduku ijaba tu afa mi ke se sunduku sundoko ni ijaba tu faridun mo sanjo ni be bara afa mi in sunduku in sundudunduku ijaba aba to sunduku ito alikali asiri meme faridun ni mo fi fani ya pe sunduku sunduku ijaba tu faridun ko ni baje fun yin ijaba tu ki abdullahi abdullahi ti ma ta fonu fun wa ijaba o ti je pe ma sa wa ladale kankan ijaba tu faridun isi ma se rorun fun wa dada ijaba tu faridun abdullahi me yan ba fe ra fonu todda todda ti se computer village ti lo rin mi me yan ba ti dodo abdullahi ni format yo ra fonu todda ijaba tu faridun mo ki omo ya mi alikali ijaba tu faridun alikali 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 ijaba tu faridun omo ya re ti ki so omo ya usa ijaba tu faridun gbogbo filawanga agbadanga kewu enu ona intun tutu dada fagbada ati file elomi oga ama kewu ole faridun bolibe bolibe bolana afagun nfi baba wa waye wa serere nfi nki omo ya dada alikali gbogbo e wa ntutu si gbogbo e nda si gbogbo e ndun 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 kulli muslimin eni oba fe so popolopo odun laye ko bo annabi kari ijaba tu faridun ala kulli muslimin mo fi baba wa gba awaye wa serere
mo fi ki gbogbo awa rijalullah ta wan kale mo wa ki awon mama wa ijaba tu faridun awon ya wa lal baraka ijaba tu faridun ti orire wa toni soju yi ijaba tu faridun idunu na loku te mari ijaba tu faridun eda kun sami fa won mama mi ijaba tu faridun eya wa odebe odero ijaba tu faridun balateri mama mi agba ijaba waliya olohun ti won ti won so itan ti n gori nje oni faridun ni alaya kun muslimin obirin bi okunrin awon iya to se pe won ju okunrin mi lo faridun ni alaya kun muslimin won so itan na kai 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 ijaba tu faridun baba wa wa se re isin dile mu bayi ijaba tu faridun ateyi atiya mi lotubu ijaba tu faridun atiya wa lapeki ijaba tu faridun atiya wa oniwiridi ijaba tu faridun atiya wa waye wa se re faridun yoyimo so ri pe mo tun fa be yen dada waye wa se re faridun tori omo mi tin be nbe ni o faridun tori iri saada tuna iwari wanda bi laruba wa njojojumo faridun ala kulli muslimin saadatu saada nbe lodo awaye wa serere saadatu na gbogbo e wa njo saadatu faridun ala kulli muslimin mo fi ni ya wa awaye wa serere faridun faridun ala kulli muslimin gbogbo won ni won diru won digba mo yin lo ijaba tu faridun ni mo kiya mi oloyin ijaba tu faridun mo kiya mi lagaka ijaba tu faridun ya wa muhammadu ijaba tu aja tawakkaltu faridun ala kun aja hasiya muslimin aja hasiya mukiya wa afakallahu ijaba tu faridun afakallahu ijaba tu faridun la ilaha lato didi eko na ti de ijaba tu faridun tori omo ya dada ijaba tu faridun gbogbo awon omo yan la albaraka faridun ala kulli muslimin ya wa latifu alaso aki ijaba tu faridun mo ki aja shakiratu ijaba tu faridun mo ki gbogbo eyin manyan manyan ijaba ko ba ko afa wa lagbaji na wole e ma bo waju mi faridun ala kulli muslimin ani oba yobo anabi nisin omo ni kuma lowo ijaba tu faridun ala kulli muslimin e ba mi wi ijaba tu faridun ala kulli muslimin mo wa kiya wa iya wa ijaba tu faridunga die na ni keyin mo ti kya won to ye kinkin mo ti kya won to ye kinkin kiki to ku roku mo gbo ijaba tu faridun ngba ti mo ti kiya mi ma ti mo ti kiya mi eyin na ni eyin na gbogbo eyin ya na mo kiun ijaba tu faridun mo se mo yi ti dun si be ijaba tu faridun mo wa dari kiki mi sodo ni nkan oni ijaba tu faridun wa shahidin wa masudin allahu
datun o seun Allah li o datun tan ba ni ki won pe bitiri wa bitiri na le ri Allah li o datun gbogbo n to ba ma se ma se Allah li alololon bo ko wa ko bo wa labo Allah li o datun lo ba ma se ni ma se rere lo to ba di jo kan rere to nse yen yo pada locate e Allah li bo si je pa buru lo ma se omo mo lo mo palekun ma saburu lo to ba di jo kan aburu yen yo pada locate e Allah li fi kulli naibatin adupe ta je omo re fun yin Allah ni won datun adupe ti a ki se olori buruku omo Allah ni won datun eyin ya edupe dada fa Allah ni wallahi edupe dada datun mo fe ke da ope yen ko yo ope yen o kan mi la nbi bayi Allah ni won datun Tọlọ́run ọba sọ̀rọ̀ wa báyìí kí lẹ fẹ́ ṣe. Allah ni datun. Ta bá ya ọmọ gúngùn gúngùn. Ta ya ọmọ gọ́bẹ gọ́bẹ. Allah ni datun. Ta ya ọmọ fìkanràn kan. Allah ni datun. Ṣé bó sàwọn kan bẹ́ẹ̀? Àwọn tó ṣe bẹ́ẹ̀ òun ni àwọn tó bí wọn ò ṣe lọ́hùn. Allah ni datun. Ká pé mọ̀lú di ìta kọ́kọ́ lórí bó ti rí. Fi kùnlé náà ibà tí. Ìtọ́jú orí bó ti rí. Tá a bá wá ọ̀lù yìí torí pé ìyàwó tí wọ́n máa ń ṣe tí ó ṣe fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Àkúlò. Kò já mọ̀ pé ọ̀lù yìí kò nǹkan sínú lónìí. Fi kùnlé àlè àṣìbí àlè àwọ̀. Àkúlò fi kùnlé àlè àṣìbí àlè àwọ̀. Eyin ya wa ni na Allah li on datun e da kun da mi lohun tori Olorun Allah li on datun se bo mo kan lomo olori buruku Allah li on datun ti won fi owo won fi tan won fi goldi won fi tan won faye won fi tan se bo mo ni won bi ni wọ́n wá sọ fún ọmọ yẹn wípé ìwọ ọmọ yìí góòdì ní owó rẹ̀ ọlá rẹ̀ ayé rẹ̀ anídìí ọkàn ìyá rẹ̀. Àdúrà múrùrù yóò máa gùn láàmú já ìlà. Gbogbo abiyamọ tí ọba fẹ́ ṣàgbákò láyé tó sì fẹ́ máa fojú ríre látara ọmọ ẹ dákun gbọ́rọ̀ ìṣẹ́jú méjì náà ni. Ajúwe ọmọlù yóò máa gbùlá máa ń já ìlà. Àgàrà yóò máa gbùlá máa ń já ìlà. Bínú kù dì í ké máa yàná lóbi ilé wa tar. Ajúwe ọmọlù yóò máa gbùlá máa ń já ìlà. Wọ́n tan ọmọ yìí wọ́n tan wọ́n fàyè tan agiromoro wọ́n fowó tan agiromoro wọ́n fi góòdì wọ́n fi tan nígbà tó jẹ́ sípò ọmọ yìí ọmọ aláìmọ̀ kan ni. Agiromoro yóò máa gbùlá máa ń já ìlà. Wọ́n ní táwọn fẹ́ lọ́dọ̀ rẹ ni wípé torí owó yìí góòdì gbogbo ń torí tó ń dùn ti ń se yànrànyànrà yìí ká tó lè kó fún ẹ lọ mú ọkàn ìyá rẹ wá. Bínú gúdì àtàyànà lábì wọ́tọ̀r. Kọ́lá ti ní tọ̀yìnbù máa tẹ̀lé mi dáadáa kéwù tó kàn lẹ́yìn rẹ̀ ni. Kọ́lá ti ní dúdú wàdí mítẹ̀yà fàtà. Kọ́lá ti ní bífù wàdí mítẹ̀yà fàtà. Wọ́n lọ tẹ dẹrẹ́ ahimu wọ́n tẹ wá wúrú wá dúró. Ọba ti mọ́kàn ìyá rẹ̀ dé
o popo nta ko kale wo lo ni ko lo ti ni e ma fi dupe lodo olohun leri ore to se fun wa adua yin to gba lori wa se gbogbo eni o soko fo olohun ni ri bi ti ri fun yin ni ifu di o mi ta ya papa lama iba lodo yare ore kan dara himo lodo yare lo ba pa yare ore kan dara himo o pa yare ta o la aya yare o mu okan ya jade ore kan dara himo wal dawa irwa durar bo ti pa yan ta to mo kan tan ni ma sare ko fe ka won eyan ka won ma bi agba ko to n se fun ya o ni ma sare lo girigirigiri Fọ́nrán. Bí ti sáré lọ láti ilé lọ fún àwọn tí wọ́n ní ìdí ọkàn yẹn kó lè gba owó kó lè gba góòlì láàrin ibi tí ń lọ ọkàn bá bọ́lẹ̀. Bọ́kàn ti bọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà ọkàn tó bọ́lẹ̀ tó ti pa ló bá sọ̀rọ̀. Bìbú ni ó ń ga ya fata. Oyi mo ma ke lo sale. O le ga dara inu wa le jawa inu wa dura. Ni are ba soro. Oni wo mo mi wo mo mi. Na de wo ko lu ni wo mi. Bi ba kan yi ti soro ti bo ti wa nle le to egbe le je ntu jade nu oka. Wo wo mo ya farun. Oni wo mo mi. Pele pele. Ma kan ju rora mu. Ma lo bi to nlo pele pele o ni di ko stress ara re ko to de bi to nlo ne ba o ko ni mi ni wo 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 farun ba ma ti gbo pe ya ya o soro le kan na la ma ni o o ti se ofo bayi won le di yan bi bi ale aso ba ga mi doror lo ba mu obe oni dede bohun ti pa ya hun afi ko won pa ya hun na ko kokan hun kokan to hun lo bo si loni ne de ko libu ni hun ni e ba n pariwo olohun wo wo ni wa faran eni olohun ba n be lara re ko ba n kan sara so lohun dada ole di abibi ale aso ba ka mi n doror e ma wo ya re sunduku ole ni wo ya re ya wa so fun pe ah ah ma para re wọ́n lé di abibi. O ti yọ ọkàn kan tó jẹ́ ọkàn tèmi. Ọkàn kejì tí n tó ń fi ń bẹ náà lọ́kàn tiẹ̀. Wọ́n lé di abibi. Aláìsẹ́ ọ̀bẹ́kà mi ń dọ̀rọ̀. Nígbà tó o bá tún wá yọ ọkàn tiẹ̀ náà, gbogbo ẹ ti tánù ní kò sí nǹkan kan ẹ wòyá lára ọmọ. Ní ẹ̀dá ọ̀pọ̀ níbi ìlú fún mi, wọ́n wá wà fẹ́rẹ̀. Ọlọ́run tí o ṣe wá lẹ́ni tí ó pa yín. Wọ́n lọ di abibi. Òfin ni ẹ dúpẹ́. Wọ́n lọ di abibi. Àìmọye ọmọ tó ti pàyà rẹ̀. Àwọn ọmọ kan bẹ wọ́n ń pàyà wọn díẹ̀ díẹ̀ ni. Wọ́n lọ di abibi. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá mú ọbẹ̀ àbí wọ́n mú kinní kan lọ́ fi yọ ọkàn. Ẹ sọ. Wọ́n ti fẹ́ pààyàn. Ngbẹ́ bá ń gbọ́ pé ọmọ ó jalè ń bí ìlànà. Ngbẹ́ o tún débò mí. Wọ́n tún sọ pé òun náà ló tún lọ pààyàn. Wọ́n lọ ní abibi. Sẹ́dùn rí bẹ́ẹ̀ ti dùn rí. Wọ́n lọ ní abibi. Àwọn èèyàn wá lẹ́ dàgbà mọ́. Àwọn èèyàn mọ̀ pé yìí náà lẹ bí wá fa. Alẹ́ ẹ̀ṣọ́ bàgà mi ń dọ̀rọ̀. Àwọn èèyàn mọ̀ pé yìí náà lẹ bí pé fídíò sójú àwọn màmá wa mànàkà ẹ̀. Agbèrò mú rò fún ìyá rẹ̀. Àbọ̀ ìfìlà yìí kún mẹ́kún kún. Ìlànà ìjà ìlà. Kò sí ní tó jẹ́ kínú yín máa dùn káyọ̀ yín máa kún kórìíre yín máa pọ̀ ní gbogbo ìgbà. Òun ni wípé ẹ̀ ń rí dùnú lára wa ni. Mímu kú di àtàrà. Ẹ̀wọ̀yá mi Mariama. Òbí mi wá tọrọ. Anáwó sáàdì yìí ni. Mímu kú di. Èmi a máa wò wọ́n gbogbo ìgbà wọ́n wá ń kéré sí. Ájúrò mi rò wọ́n yá wọn. Níbi àwọn ìyá mi tí wọ́n ti yọ lórí burúkú láyé. Ọjọ́ orí wọn ò tó ọjọ́ orí yín bí báyìí. Wọn ò lè dúró mọ́. Yóò máa gbà bíi pé
bi keke lemu ni yawma gula ma jahila awa mama mi ya ti ogba nonsense yawma gula ma jahila mo lati jo ti mo la na mi ru jesu ti wo pe won wa asita mi ru jesu o le wa yawma baba wa ni kin lo gula ma jahila ngba mo de be mo se wa asita ya wa wa jade lo to baba o te agbadun re pupo ama mi ru jesu la pe kile re ti o wa ajiramuruhun yawma gula ma jahila oni olohun meto re to ba won eleyi ba je okunrin won hema ninu gudi he sawo obirin ni won hale bayi to ba wa je pokunrin ni won go ninu gudi he won haile won ha oke hata yana labihi lwator ya mi anawo sa di ni ti ogba nonsense ola tini to gba nonsense sifudi onika ya fata wallahi riri yin ti mo ri yin loni o je mo pe gbogbo nkan ti ta kola tini e wo bo ti do bo ti le wa bo ti do eyin la gbo ni fun bifu ni onika ya eyin la lo fun le gadara ya wa loyinu omo do sibe fun le gadara ya wa ma ki inu omo do si e ba yo bo na ma o gadara ki mu e da ku tori ta nabi e wo ba wa e bi ba tin se wal jawa iru wa durar ti e bi o ba wa duro be ti do igba mi run muhajirin na wole le kan won ni e wo ko sin to da bi e bi fa ziyada tu o ko ko pe ya wa awa yo wa serere ziyada tu won bo won bo won bo ziyada tu ibi okunrin mi nbe to gbe lowo ti o ri kadibo ziyada tu iwo okunrin to birin na owo bayi legbe re tese re wa ngbon ona ti ba ma re wa nja o wa mi fuke fuke iya wa ro sa didi ni won kokko lana fun wa yan ziyada tu ko sarata ona ti ba ma ni ba ma gbogbo owo ta wa ri bi loni owo awon anu awon iya wa na lo poju nbe alal muntiki shazi alhamdulillah yuzambo oba to fi yin dun wa ninu to fa wa na dun yin ninu e ni masare wa alalimintiki e ba se ami alalimintiki ola no aji masudi tin dun yi alalimintiki agbe mo ludi akoko lolorun se lo tatabole bayi jesu ilu yuzambo o se se bere ni alalimintiki ibiti nkan o daade ki bere nbe ziyada tu gbogbo won lolorun ti sanu won leyin mi ore kokan kan be ore kokan kan be ma ba gbe yoju ma ba gbe yoju nisin eje elomi o gbe o alelmi tiki shazi ilu yuzambo alelmi tiki shazi ilu yuzambo kilanfani wa saju tolorun pe ola saju tawon omo leyin re run pa omo o sai mo pa awon omo ti e na wo pada je idunku laye ni oga lija iwon gbe ayi oga lija o si fi adi awon ti nbe leyin re oga lija o ro pe inti inta awon omo ti e o je na lo tin je mo titi e oga lija kori be fun gbogbo won muhammadu ni murusi duri akiwa ni turan ebo se funu ebo nu oga lija yala yawo nbe lowo ti e oga lija be ni to yibu oga lija ebe ragbada kelebe kelebe ti nle njo meta oga lija mama inu awon alubarika inu ohun na se to ja mosu ni imosu ninu le to mosu ni ta murusi dunle akiwa ni turan ka to wa ni oga lija oga lija oga lija allah uli oga lija awon kan be won ori leyin mi lenu njo meta imu ni mo be nse ni kilo si oto soso kuso oga lija òun náà ti fẹrẹgẹdẹ múnisì ìdúlé akọ ni máa tú àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn rẹ náà lẹ̀ díẹ̀ díẹ̀ bá mi rùn jésù ọba tú àwọn àlẹ̀ ìjọ tí ń bẹ láyé sáyé wá òdìbò ti rí. ọ̀gá níjà múnisì ìdúlé akọ ni túrọ ni. ó wá ń dí àwọn ọmọ kéwú sínú kéjì ní gbogbo ìgbà ó ń dí àwọn ọmọ kéwú sínú àgbá ní gbogbo ìgbà ẹ̀wọ̀n ọlọ́mọjọ jẹ́ sí pé wọ́n làwọn ọmọ tiẹ̀ sùn. àbíyàn bọ́sì ló ṣọ́ọ̀sì yìí ṣàn bò. wàláì wàlíyù láì ní gbogbo àwọn bàbá wa. ọ̀gá níjà. ẹ̀kúnbẹ ẹ̀jẹ̀ mọ ara wọn ya. ọ̀gá níjà. wàlíyì ọlọ́ni wọn. ọ̀gá níjà. yẹta bí irun jẹ́ ṣe ń bẹ láyé.
Ti ma fe travel, ma fe lo lu oyinbo, abi mo fe travel ko ni Nigeria. Mo je dunya ko ni turan. Atemi ato ma ya mi. Mo je dunya ko ni turan. Nka lo baba ba ni agara won ko won la to. O se bayi date bayi mo fe travel. Mo je dunya. E gbon ti won so fun mi. Baba ma lo. Mo je dunya. Mo ti mo pe baba lo nkan se de. Mo je dunya. Mo ni wa sinjo bayi. Mo ni wa sinjo bayi sa ba won mo re to mo to ja to le to yanju dada ti o ba njana si. E wa niya. Mo je dunya ki wa ni turan. Won ni ki ma lo. Won si ma daye won si leyin abi atila basilun bolala amirul jeishi ti won ba yirawo wa pe bi rawo wa o ti ri lodi ni ti won ba fowo bo kadara wa lana on ni ta si mo pe ru dajo yiya ti won tete ku leleyi ta ni ya o je junu wa nisa abi basilun basilun yo zambo oro ye oye yin soro ye ye yin ma oga ni ja ba mi ru jeishi ti to Tolorun sanu won. Ta wa ti ri pe bo ni wa o ti ri li. Ta ti wa fowo ra wa lori ni ti taburu lana. Ta si mo pe won tete ku. Ti won na si mo pe awa na l'Olorun o pada tun fi so eyin un ni. Se mo pe siriri siriri, se mistake siriri fun ra re njo kan. Saburu saburu o si se mistake sagbapo aburu fun ra re njo kan. Ya da to rameti ramani do man. Pelu ariyan won to da disi ta won ti lo nisi ta lo pe disi Allah mi think e da mi lohun dada Allah mi think awa na lo pe Allah mi think tori du won do la kiyama bayi Allah mi think gbogbo eyin ya wa eyin na wa dunu Allah mi think iliku wa mo shazili you found me wala maulana shehu shazili wala kalima ti won wi ti won fi ku laye shahidallah annahu la ilaha illa hu wal malaika wa ulul ilmi qaiman bil qisti la ilaha illa hu wal aziz hakim o pa wa tan bi wa ta ti da ko ni kalma shahada yi ni mo fe ke jajo wi ko lo mba wa ke won si la ilaha illa الله لا اله الا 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 الله اي بابا دي لو اوي لي وان سس ان سي اكشن وان تو لو بانديري ẹni tó bá ma bàndírì ló kọ gba bàndírì la ilaha illallah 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 ẹdá kúrò bàndírì la ilaha illallah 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 osoro ejo ibadan lori jalala ainu nabi onila wa kunu wa onana billa asana sabr fadilila bihakila ijalala ainu nabi onila madadi juyadi ilai kalikei temuda yade ikana hawaidi litungizani watu zilani ilama fihi le rasadi ruyita tatirukuli wana rusha ukifi kabadi yasunu bidal asudulana zuluna toba kwa tibaladi kalamu ya lambi anakabi
أفي الناس من عبدي فإنك كلت تنزلنا فإنك كلت تنزلنا ينادي باسمك الصمدي يا الله يا الله تدا لك نبي أهل الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله حي قدير الله لا إله إلا الله أيا أهل الوداع صلوا على المهتار لا ملوا وهلوا سموانا يا حجي لسنا تلقوا يجنوا لسانوا لقوم عالمنا لأنهم قومهم أهلا وهم من بين أعيننا ولكن عنهم غلوا يا الله يا الله تدا لكنا بأهل لا إله إلا الله لا إله إلا الله أسوه لا إله أيها لا إله إلا الله شفاؤنا لا إله إلا الله وقايتنا لا إله إلا الله دواؤنا لا إله إلا الله تشريفنا لا إله إلا الله وقايتنا صلي على ربنا وسلم على الله الله وللخالق رحمته وشفاءه الله الله اللهم صلي على محمد الله اللهم صلي على محمد اللهم صلي على محمد اللهم صلي على محمد يا واسع الإحسان صلي على محمد اللهم صلي على محمد وعظيم شاني أطهر المماجع اللهم صلي يا رسول الله يا رسول الله يا